arákùnrin awí kótókótó tó bá lo ẹgbẹ̀rún ọdún láyé pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yẹ̀yẹ́ rẹ̀ yóò sì tú àṣírí rẹ̀. Àyàfi tó bá bọ́ta tó bá sọ ibi tó ti rí fọ́nrán ibi tí ó sọ pé ọba Olúwo ti ń wégbó, ẹni tó bá fún un gbogbo ohun tó ṣe ń pa ọba Olúwo pátá tó bá lo ẹgbẹ̀rún ọdún láyé yóò ṣẹ̀sìn kúrò nínú ayé ni. Kí n tó dákọ̀ àwọn tí mo fẹ́ dákọ̀ yẹn, ẹni tó Olúwo fi ẹ̀sùn kàn, ìkà kí ó rojọ́ ìkà kí ó dà, ẹ béèrè lọ́wọ́ ẹni kó náà jáde wá, mélòó ìyàwó ló náà tó ti kúrò lọ́dọ̀ rẹ̀ tẹ́ pé àwọn ìyàwó yẹn ìbò wọn ò lé wọn, àwọn ìyàwó yẹn fínúfíndọ̀ pé àwọn ò ṣe mọ́, àwọn ń lọ ni. Báwọn ìyàwó yìí ṣe wá kúrò lọ́dọ̀ rẹ̀, kí ló tí ọ̀sán wọn lọ́rùn lẹ̀ tí ọ̀jẹ̀ wọn lọ́kọ míì, èyí ọmọ pé tí wọ́n bá yẹ lọ́kọ míì àṣírí rẹ̀ ti ń bẹ lọ́wọ́ wọn, wọn ó tú fún ọkọ tí wọ́n bá fẹ́ bọ́pẹ́ bọ́yá. Ṣùgbọ́n látàrí iṣẹ́ ẹbú tí àwọn bẹ wèrè olè sí Olúwo wọ́n fa gbọ́n tí ń ṣẹlẹ̀. Gbogbo ẹ tí wọ́n kóra wọn jọ nípa ọba Olúwo tilẹ̀ wé ẹgbẹ́ sọ kọ̀ọ̀kan nípa wọn. Nínú wọn a rí tí ìyá rẹ̀ péyàn mú ìyá rẹ̀ kó sì yẹ́rì gidi kó sì jùlẹ̀ látòrí òkè, ìyá tó bínú. Òun náà wà lára tó bọ́ta tí ń sọ̀rọ̀ pé ó ti ń tako Olúwo báyìí ní ìsìn. Nínú àwọn tó tako Olúwo, èyí tó ti ta lé ńlẹ̀ tí gbogbo ti tẹ́ pé Olúwo náà bá wọn dúpẹ́ èyí tó ṣe ti pọ̀ jù, òun náà wà ń bẹ̀. Tẹ́pọ̀ torí ẹ̀ ló fi tako tó fi dúró tó Olúwo lọ́rùn. Ẹ̀yin wa ìyẹn lọ báwọn. Ìkan náà tó gbé fọ́nrán kan jáde láìpẹ́, ó ní Olúwo ó ní ọlọ́fẹjọ́ sùn àwọn Saudi, àwọn Lárúbáwá, Olúwo fẹ́ dógun lẹ̀ nílẹ̀ Yorùbá. Ayọ̀ rẹ̀ ti pọ̀ jù. Fídíò tó gbé wá bí tọ́bọ Olúwo ti lọ sí Mẹ́kà táwọn ọba Saudi tí wọ́n ti pọ́n Olúwo lé, fídíò tó gbé wá nù o, ó ní Olúwo lọ fẹjọ́ sùn àwọn Saudi o, kí ló dé tẹ̀yìn fẹ́ràn rọ́. Gbogbo àwọn tẹ̀sí tí wájú pé wọ́n máa sọ̀rọ̀ sọ́bọ Olúwo àtẹ̀yìn tọ́jọ́ máa lè wo tó wà nílùú bìkánbẹ̀ tọ́jọ́ ọmọ olórí ibú ọmọ àlè wo kẹ́kù kò lè fojú mọ́mọ́ wọlé àfi ọmọ forú rìn kọ́ mọ́ tọ́jú bí àwọn olórí ibú tí wọ́n bẹ̀ẹ̀sẹ̀ káàkiri náà tọ́jọ́ máa lè wo ẹ̀yin kan náà lẹ fún un pé máa sọ kò sí wàhálà, òun náà sì ń sọ kò lè sí wàhálà fún láyé ń bì, ṣùgbọ́n níwájú Ọlọ́run yóò rojọ́, ó sì tó kú gan yóò kọ́kọ́ rojọ́ tí ó wù mí lójú tí a rí, torí pé gbogbo ohun tí ń ṣe pátá gbogbo àwọn tí wọ́n ní ọmọ sí èso ní ìsìn wọn kò mẹ́tọ̀ bá pẹ́ bọ́ yá gbà lórí pé ẹ fẹ́ kí Olúwo bá bẹ́ kẹ́ ẹ máa fi roko kẹ́ ẹ máa dà bó ṣe wù yín kẹ́ ẹ máa jù sọ́tún kẹ́ ẹ máa jù sósì pé Olúwo wà á gbà ẹ fẹ́ kí bá bẹ́ kọ́ gbà ẹ wá hun gbogbo oríṣiríṣi ète ẹ hun gbogbo ẹ ẹlẹ́ràn lọ́wọ́ tó fi dórí ipò ẹ̀ ń gbẹ̀ràn lọ́wọ́ ńkọ́ títí yẹn bá tá a bá fọ̀gbà Yorùbá ní tá a bá fi àgbò fún eégún àá ṣe kínni àá jókun ẹ̀ lẹ́ni ẹ̀ràn lọ́wọ́ débẹ̀ ẹ̀ tó wá fẹ́ kí babẹ́ láti máa fi ṣiṣẹ́ burú ọwọ́ àwọn pé àyíjẹ́ fẹ́ máa fòun ṣe ìwọ dáa òun ò lè ṣe o ẹ̀ wá hun gbogbo ète jọ àtìbá náà lẹ̀ tí wàá gbógun tì gbogbo èèyàn lọ́mọ̀ pé sí ọwọ́ yín ọ̀mọ̀ ṣùgbọ́n òun ò lè sọ ẹ̀rù gbà wọ́n kẹ́ ẹ má bàa fi ọwọ́ agbára mú wọn àwọn tẹ́rù sì ń bà náà rè torí pé kí ni iṣẹ́ ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ tí wọn náà mọ̀ wọ́n mọ̀ pé táwọn bá sọ kankan bọ́ tá ń pa yín tó bá padà yá ibi tí kùdìẹ̀kudiẹ táwọn náà ṣe ìbẹ̀lẹ̀ ti gbá wọn mú. àwọn ọ̀lẹ́ni ẹ̀fẹ́ tó dúró fáwa o gbogbo àwọn tẹ́rù jáde wọn gbólú o ẹ̀ ti dúró fún ọ pé wọ́n sọ ẹ̀ dáko ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ sọ kàn lójú kọ́ gbọ́ gbogbo bí ẹ bá ti ń gbé ń lọ láti débẹ̀ kẹ́ tó débẹ̀ àwọn ọ̀lẹ́ tí ó dúró fáwa gbàá mọ̀ pé Ọlọ́run dúró fún wa Ọlọ́run ṣe kíni Ọlọ́run dúró fún wa torí pé kíni àtẹ̀ntẹ́ dúró fún yẹn á padà kú bí àwa ẹ̀ táwa lọ parí ọ̀rọ̀ wa sọ́dọ̀ ẹni tó ní wá gangan tó dá gbogbo wa tó dó òòṣà tẹ́ ẹ fẹ́ kú nítorí ẹ̀ tó dẹ́yìn gangan tẹ́ ẹ fẹ́ kú nítorí òòṣà tó dá ipò tẹ́ ẹ fẹ́ kú nítorí ẹ̀ tó dá ẹ̀yìn gangan tẹ́ ẹ fẹ́ kú nítorí ipò tó dá irọ́ tẹ́ ń pa àtẹ̀yìn tí ẹ̀ ń parọ́ tó dá yín àjọlọ pàdé wájú rẹ̀ yóò wá ṣèdájọ́ láàrin gbogbo wa lórí ọ̀rọ̀ tó wà nílé àti àǹkan mi. Ibi táwa wà nù àwọn ò lè yá tán
a sì lè gbàbọ̀dè torí tókìn, torí owó tí ò nítumọ̀, àbí torí pé a fẹ́ wá iyì lọ́dọ̀ yín ní ẹ̀yin tó kọ yín ọ̀dà. Ẹ sì lọ gbọ́ dáadáa, àrọ́mọdọ́mọ yín ò lè ṣe nǹkan rere nílùú tá a wà yìí, torí pé kíni tó bá ti fẹ́ ṣe báyìí, ẹ rántí pé àwọn kan náà takò ńgbà náà, tán bá takò gbogbo ń tẹ́ ẹ ṣe láburú pátá lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsìn làwọn èèyàn mọ̀ yọ pé ìwọ tó jẹ́ pé bàbá rẹ̀ ń gbà báyìí ṣe báyìí, wọ́n tí bàbá rẹ̀ ti gbà nígbà báyìí, tí bàbá rẹ̀ ti gbà nígbà báyìí, tí bàbá rẹ̀ ti gbà nígbà báyìí, wọ́n sì takò ọmọ yín nù. Orí ẹ̀ lájọ wa, kọ́ lọ́wọ́ bá kó fún wa lẹ́mìí gbogbo àtàlàáfíà, kọjọ sojú gbogbo wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, gbogbo ẹni tó bá ní kí ilẹ̀ Yorùbá dàrú, ìgbésí ayé ilé àtọ̀nà rẹ̀ yóò ṣe kíni, yóò dàrú. Tẹ́ ẹ fẹ́ jẹ sínú tẹ́yìn tó fún síta, Ọlọ́run rí yín yóò sì tún yín láṣìírí kẹ́ ẹ tó kú. Àmọ́ pé nígbà tẹ́ ẹ bá kú báyìí, wàláhì ikú ẹ̀ṣẹ̀ lẹ́kù, ẹ kù túẹ́, ẹ ṣe kíni, ẹ kù túẹ́, ikú ẹ̀ṣẹ̀ lẹ́kù, kò jù bá ń lọ. Mo wá fàṣìkò ṣàdúrà fún bàbá bàbá Olúwo tilẹ̀ Èkó àti gbogbo ẹni tó dúró lórí òdodo káàkiri àgbáláyé, ẹni ṣubú pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọ̀tá yín ẹ tẹ̀ wọ́n rì ní pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá, àwọn ò náwó, ààyè ibi ò sì pa wá, ṣùgbọ́n alhamdulillah, adúpẹ́ fọ́lọ́run. Àwọn tẹ́ ẹ̀ fún lówó ẹ máa fún ọ, bá lọ àbọ̀ ń bọ̀.